Good day. Thank you for joining the midday news on BCOS television. I am Ifeoluwa Olaoye. The Chinese ambassador to Nigeria, Yu Donghai, says the country will support Nigeria's fight against terrorism but faulted the interference of foreigners. Donghai, in a post on his X handle, pledged the support of the Asian country to Nigeria's battle against insurgency following a meeting with the National Security Advisor, NSA, Nuhu Ribadu. He said, as a comprehensive strategic partner of Nigeria, China firmly supports the Nigerian government in leading its people to a development path that fits Nigeria's national realities. He further stated that China opposes the wanton threats of sanction and use of force. The federal government has unveiled new agricultural reforms aimed at ending hunger, boosting food production, and reducing post-harvest losses, estimated at over $10 billion annually, in line with President Bola Tinubu's renewed hope agenda for food security and national prosperity. The Minister of Agriculture and Food Security, Senator Abubakar Kyari, said the reforms will deepen mechanization, expand irrigation, strengthen storage systems, and modernize farming practices, ensuring that farmers transition from hoes and cutlasses to tractors and harvesters. It disclosed that key programs such as the National Agricultural Growth Scheme Agro Pockets, the Renewed Hope Agricultural Mechanization Program, and the Nigeria Post-Harvest Systems Transformation Program are already underway to boost productivity and reduce losses. Kyari added that President Tinubu has approved the recapitalization of the Bank of Agriculture with 1.5 trillion naira and a 250 billion naira financing window for smallholder farmers. The Federal Inland Revenue Service, FIRS, will on Monday officially unveil the Nigeria Tax Reform Act as a strategic stakeholder engagement session in Abuja. The event is expected to mark a major shift in the country's economic policy as the government moves to simplify the tax system and improve revenue efficiency. In a statement signed by the FIRS Director of Taxpayer Services, Dr. Loveth Ononuga, she explained that the engagement is aimed at strengthening collaboration and ensuring smooth implementation of the new laws. She describes the unveiling as a milestone in the federal government's ongoing efforts to build a tax system that is simpler, fairer, and more transparent. Ononuga explained that the reforms are intended to encourage voluntary compliance, support investment, and contribute to long-term economic growth. In the digital age, the freedom of the press has a dual nature. Some journalists believe that press freedom has advanced compared to the military era, while others argue that it remains vulnerable to threats. Our reporter, Frances Aino, provides an in-depth examination of the current press freedom landscape, including the mechanisms that threaten or protect it, and files in the details. The freedom of the press continues to be a fundamental pillar for democratic societies, facilitating journalists' ability to report, investigate, and comment without undue governmental or commercial interference. The recent scrutiny of state-controlled media by platforms underscores the challenges to this freedom. Companies now label outlets they deem to be under partial or full editorial control of a government, basing their assessments on factors like ownership, funding, editorial guidelines, and statutory protections for independence. In an interview with BCOS News, veteran journalist Mrs. Folashade Bankole and Mr. Aderemi Adegbite observed that press freedom is greater now than under the military regime due to heightened awareness and public enlightenment. They urge the press to determine the nature of the government in power so that grievances can be expressed safely. I think the press is more, we have a lot of freedom of press now. Because that time, most of the time it was military regime.
But these days, people say the press say whatever they like to anybody. They write whatever they like on social media about anybody. And I think there is a lot of improvements. We are in this nation that formerly, when you express anything, you can be sent to jail. Some are being killed instantly based on this expression, either on against the government. Freedom they seek. My take is, if our journalists, if our news practitioner, program producers, and if they are more trained, if they are more emboldened to be real professionals, we will be better off. The media will be better off. There's no point saying government should do. No government will give you the freedom like that. You must take the freedom. You must act in such a way that the freedom will be yours. So it's up to us as professionals a lot. Respondents urge the government to promote an environment that allows journalists to work freely without fear of reprisal or censorship. Frances Aino, BCOS News. Another 83 awaiting trial inmates have walked to freedom from the Oyo Custodial Center, Abolongo, following the compassionate gesture of the Oyo State Chief Judge, Justice Iyabo Yerima. The inmates were released after a thorough review of their records during the Chief Judge's visitation to the center. Our reporter, Olamide Owolabi, has the details. In continuation of efforts to decongest correctional facilities in Oyo State, the state judiciary, under the leadership of the Chief Judge, Honorable Justice Iyabo Yerima, visited Abolongo Custodial Center, Oyo, for the third time this year, as another 83 inmates were granted freedom. The release was granted on various grounds, including health conditions, non-capital or bailable offenses for inmates awaiting trial who have spent over 4 months in custody, and those who have spent more than duration of conviction if eventually sentenced. Some of the released inmates were previously charged with offenses such as rape, murder, kidnapping, and stealing, among others. In her address, the Chief Judge, represented by Justice Ladimon Akintola, noted that with the nation's growing population, crime rates are rising faster than the available correctional facilities, hence the need for continuous decongestion. He advised the pardoned inmates not to take the privilege for granted, but to see it as an opportunity to start afresh and live responsibly. This place lives up to its billing as a correctional center, because I doubt if any one of you will want to make the mistake of landing here again. The excitement with which you welcome the exercise of the show of mercy on you when we order you to be released gives us the impression that if you had your choice, you will never want to return here. In his welcome remarks, the Controller of Corrections in Oyo State, Ayola Okpadeji, represented by Kayode Odewumi, appreciated the Chief Judge for her consistent efforts towards decongesting the correctional centers. He noted that the exercise would enable inmates with health challenges receive better medical attention and also help in proper classification of the remaining inmates. Let me start by appreciating your efforts for what you did yesterday at the Custodial Center. I even thank you again to consider the rejected ones according to what public tagged them to be. But you see them as human beings like us, and you take your efforts to give them humane treatment. A total of 19 inmates were released on health grounds, while 64 others regained their freedom on various other grounds. Olamide Owolabi, BCOS News. You can watch us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, security is everybody's business. If you see something, say something. That ends the midday news. Thank you for watching. Good afternoon.
wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọ pé òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀rún ìlú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi tótọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp nọ́mbà ìkànnà mọ̀ ní ọ̀rọ̀rùn pẹ̀sẹ̀ stress free courtesy BCOS. You don't have to stress yourself coming down to Ilé Akéde Oríta Basọ̀rún Ìbàdàn again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV, or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class of its own. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Join Oyo State Government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Ẹ káàsán mo kí wá kú dédé àsìkò yìí ìròyìn ọjọ́ kan rí òní mo mú wá fún yín Adébùkọ́lá Akíntádé òní orúkọ tèmi. Aṣojúlẹ̀ China lórílẹ̀‐èdè yìí Yu Dunhai ti sọ pé orílẹ̀‐èdè yìí ni wọn yóò ṣe àtìlẹ́yìn tó yẹ fún láti lè kojú ọ̀rọ̀ sí ìwà ìgbésùmọ̀mí àmọ́ kò fara mọ́ ọ̀nà tilẹ̀ òkèèrè kan fẹ́ gbà láti dá sí ọ̀rọ̀ náà. Dunhai tó sọ̀rọ̀ lójú òpó X rẹ̀ ṣèlérí àtìlẹ́yìn rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà láti paná ìwà ìgbésùmọ̀mí run níbi ìpàdé tó ṣe pẹ̀lú olùdámọ̀ràn ètò ààbò nílẹ̀ yìí Nuhu Ribadu. Ó ní gẹ́gẹ́ bí alájọṣepọ̀ tó dára pẹ̀lú ilẹ̀ Nàìjíríà ilẹ̀ China yóò léwájú àwọn ọmọ orílẹ̀-èdè yìí dé ipò ọ̀nà ìdàgbàsókè tó mọ́yán lórí tó yẹ kí ilẹ̀ wa kó wà ètí wọn mọ ilẹ̀ Nàìjíríà mọ̀. Ó ní ilẹ̀ China kórìíra òfin àti ìlànà dídúnkòokò àti lílo ipá. Ìjọba àpapọ̀ ti sọ lójú ìlànà ọ̀tun lẹ́ka ètò ọ̀gbìn tí àfojúsùn rẹ̀ jẹ́ àti fi òpin sí ebi ọ̀pá àgbà fọwọ́mẹ́kẹ́ ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu mímú àdínkù bá àwọn èrè oko tó máa ń rẹ̀ dànù ètò ní owó rẹ̀ tó bílíọ̀nù $10 lọ́dọọdún. Èyí wà níbàámu pẹ̀lú ìrètí ìsọdọ̀tun tí ààrẹ Bọ́lá Tinubu dáwọ́lé fún ìpèsè oúnjẹ àti ọrọ̀ lórílẹ̀‐èdè yìí. Mínísítà fẹ́tò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ lọ́pọ̀ pọ̀yọ̀kú
Abubakar Kyari ní ìlànà ìsọdọ̀tun yìí ni yóò ṣe àmúgbòrò ìlànà iṣẹ́ àgbẹ̀ aládàá-ńlá, iṣẹ́ àgbẹ̀ alábomirin, pípa èrè oko mọ́, àgbẹ̀ aládàá-ńlá, ṣíṣe iṣẹ́ ọ̀gbìn nílànà ti ìgbàlódé kí ọpọ́n àwọn àgbẹ̀ kó lè sún síwájú sí i kúrò ní iṣẹ́ àgbẹ̀ lílo ọkọ́ àti àdá nìkan kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní lo katakata, atúlẹ̀ àti àwọn irinṣẹ́ tí wọ́n fi ń kó èrè oko pamọ́. Onírúurú ètò níjọba àpapọ̀ ti gbé kalẹ̀ fún àti ṣe àmúgbòòrò ètò ọ̀gbìn. Kyari ní ààrẹ Tinubu ti fọwọ́ sí pípèsè owó tó yẹ fún báńkì tó rí sí ètò ọ̀gbìn pẹ̀lú tírílíọ̀nù kan lé díẹ̀ náírà. Ó ní ó tún pèsè ọ̀tàlérúgbòdìmẹ́wàá mílíọ̀nù náírà fún àwọn àgbẹ̀ láti lè rí owó ná. Ó ní àwọn àgbẹ̀ aládàá ńlá àti àwọn tó wà ní ìgbèríko ní ọ̀rọ̀ náà kàn. Àjọ tó ń rí sí pípa owó wọlé lábẹ́nú fúnjọba àpapọ̀ ilẹ̀ yìí FIRS lọ́jọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ yóò ṣiṣọ́ lójú àwọn òfin tó rọ̀ mọ́ àtúnṣe owó orí sísan nílẹ̀ yìí níbi ìfikùnlukùn àwọn tọ́rọ̀ gbèrú ètò wáyé nílùú Àbújá. Ètò náà ní ìrètí wà pé yóò jẹ́ àyípadà ọ̀tun nípa ìlànà ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí pẹ̀lú bí ìjọba ṣe ń gbé ìgbésẹ̀ láti mú nǹkan dẹrùn nínú ìlànà ètò owó orí ní sísan kí àgbéga sì bá ọ̀nà tá à ń gbà pawó wọlé lábẹ́nú. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà àjọ FIRS tó ń rí sí sísan owó orí ọ̀mọ̀wé Lovett Onanuga síta ló ti ṣàlàyé pé ìpàdé náà ni àwọn gbèrò rẹ̀ láti jẹ́ kí àjọṣepọ̀ kó gúnmọ́ wà. Bákan náà ni kí wọ́n lè rí dájú pé wọ́n ṣe àmúlò òfin tuntun náà bó ti tọ́ àti bó ti yẹ. Ó ṣàpèjúwe ètò yìí gẹ́gẹ́ bí ìgbà ọ̀tun nínú akitiyan tó ń lọ lọ́wọ́ tíjọba àpapọ̀ ń ṣe láti ṣàgbékalẹ̀ ètò owó orí tí yóò rọrùn tí kò sì ní nímọ̀kàrúrù nú rárá. Arábìnrin Onanuga tún ṣàlàyé pé àwọn àtúntò ni wọ́n ṣètò rẹ̀ láti ṣètò ìwúrí tí ó yẹ fún àwọn èèyàn láti tẹ̀lé àwọn ìlànà tó de owó orí ní sísan láì jẹ́ pé wọ́n wà ìkànnà mọ́ wọn lọ́rùn. Bákan náà ni yóò tún ṣe àtìlẹ́yìn fún àwọn olókoòwò láti kópa tó gíríkì fún ìdàgbàsókè ọlọ́jọ́ pípẹ́ àti ṣíṣètò ọrọ̀ ajé tí òwòjú rí. Ní sáà ìmọ̀ ẹ̀rọ òde òní tá a wà nínú rẹ̀ yìí, ipa méjì ó ní òmìnira àwọn oníròyìn pín sí o. Lérò àwọn akọ̀ròyìn kan, ìgbàgbọ́ wọn ni pé ọpọ́n òmìnira àwọn oníròyìn ló ti sún síwájú tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ bí wọ́n ti ń ṣe níjọba tó lógun. Nígbà táwọn oníròyìn míì jà níyàn pé iṣẹ́ ìròyìn ló kún fún onírúurú ìdúnkookò. Akọ̀ròyìn wa Frances Aina bójú wo ọ̀rọ̀ òmìnira àwọn oníròyìn lóde òní ní ìta àti ìwà ìdúnkookò èyí tí wọ́n fojú winá rẹ̀ àti ìpèsè ètò ààbò tó yẹ fún wọn. Ìròyìn tó kórè lẹ́nu Dámilọ́lá Owólabí. Òmìnira àwọn akọ̀ròyìn jẹ́ òpó kan gbòógì fún ìṣèjọba àwarawa yìí tó ń fún àwọn akọ̀ròyìn láǹfààní àti ṣe ìwádìí àti láti ṣiṣẹ́ wọn bó ti yẹ lábẹ́ òfin láì fi síbì kan. Àmọ́ bí wọ́n ṣe ń tọpinpin ìṣọwọ́ṣiṣẹ́ àwọn iléeṣẹ́ ìròyìn tó jẹ́ tìjọba ìpínlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí ń tàbùkù òmìnira yìí. Àwọn iléeṣẹ́ ìròyìn tó wà lábẹ́ àkóso ìjọba ni wọn kì í lè sojú abẹ́ ń kó nítorí àtìlẹ́yìn tíjọba ń ṣe fún wọn. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ wa arábìnrin Fọláṣadé Bankole àti ọ̀gbẹ́ni Adérẹ̀mí Adégbìtẹ́ wòye pé òmìnira àwọn akọ̀ròyìn tó ti gbilẹ̀ sí lásìkò yìí ju ìgbà ológun lọ nítorí ìlanilọ́yẹ̀. Wọ́n rọ àwọn akọ̀ròyìn pé kí wọ́n kíyèsára nípa ìjọba tó ń ṣàkóso lọ́wọ́ kí wọ́n lè mọ bí wọ́n ṣe lè fi ẹ̀dùn ọkàn wọn hàn. Gbogbo tí wọ́n ń ṣe ń sìn tí wọ́n ń kọ sínú social media tí wọ́n ń sọ sínú pépà tí wọ́n ń send out tí wọ́n ń fi síta wọn ò gbọ́dọ̀ ṣe 10 years ago. Àsìkò yìí ó yẹ káwọn press ó yẹ kí inú wọn máa dùn ní wípé yes àwọn ti ní freedom. Ní orílẹ̀-èdè nígbà kan a ti rí àwọn ìjọba tó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n mú àwọn èèyàn lọ sínú ọgbà ẹ̀wọ̀n nítorí nǹkan tí wọ́n sọ. Wọ́n sẹ́ndì lẹ́tà àdó olóró sí ẹlòmíì nítorí ẹ̀. Ṣùgbọ́n náà rí pé nítorí pé ìjọba tá a ní ìsìn lọ́wọ́lọ́wọ́ wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí ìjọba tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó ti pé
wọ́n mú ẹnikẹ́ni tàbí wọ́n pa ẹnikẹ́ni. Ìmọ̀ràn tèmi sí àwọn olùgbọ́rin ni pé kí wọ́n kìsà ká máa wo ohun tó ń lọ nílùú, irú ìjọba wo la ní, kí wọ́n tó mọ bí wọ́n ó ṣe kán fún ẹ̀mí ara kí wọ́n bá dẹ́mi ara wọn ní gbòdò. nínú ìwòye tiẹ̀ ọ̀gbẹ́ni Fẹ́mi Ìdòwú ní àwọn akọ̀ròyìn ni wọn ò lè sọdọ̀ abẹ́ǹkò mọ́ nítorí owó tàbí ipò tí kò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó dábàá pé kí ìdánilẹ́kọ̀ọ́ wáyé fún àwọn akọ̀ròyìn nítorí yóò ró wọn lágbára láti máa sọ òdodo. Kí ló ṣẹlẹ̀ tí ó fi dàbí ìpòmìnira ẹ̀ pọ̀ láyé nígbà tiwa? A ní ìgboyà, a ní wọ́n kọ́ wa, a gba ẹ̀kọ́ iṣẹ́ yìí, a pinnu láti ṣe bó ṣe yẹ ká ṣe. Àwọn ò ní problem pé a fẹ́ gba owó lọ́wọ́ ẹnìkan, kì í ṣe pé kò ṣẹlẹ̀ o, but it was not, kì í ṣe nǹkan tó jẹ́ number one fún wa nìyẹn. Nǹkan tó jẹ́ number one fún wa láyé ìgbà yẹn ni pé kí n ṣe report tí gbogbo èèyàn máa sọ̀rọ̀ nípa ẹ̀. Even tó bá máa nira personally kò yẹn ò matter, ìyẹn ò ṣe pàtàkì, but tí ò bá di ìgbà tí àwọn èèyàn wa tó ń ṣe iṣẹ́ ìròyìn tó ń ṣe program tó ń bá ní ìgboyà láti ṣe bó ṣe yẹ kó, ẹni tó bá ń tẹ̀lé òfin àti ìlànà ìyà lè jẹ́ o, but nígbẹ̀yìn ó máa yọ ọ̀gbẹ̀yìn. Àwọn èèyàn náà rọ ìjọba pé kó pèsè àyíká tó rọrùn fún àwọn akọ̀ròyìn láti ṣiṣẹ́ wọn bó ti yẹ láì ṣègbè. Dámilọ́lá Owólabí ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Èèyàn 23 tí wọ́n dúró de ìgbẹ́jọ́ wọn ni wọ́n ti rí òmìnira gbà níbùdó atúnirò Abolongo bí adájọ́ àgbà nípìnlẹ̀ yìí adájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ṣe ṣíjú àánú wò wọ́n. Àwọn ẹlẹ́wọ̀n yìí ni wọ́n tú sílẹ̀ kí wọ́n máa lọ lálàáfíà lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò ìwé àkọọ́lẹ̀ ẹjọ́ wọn lẹ́nu àbẹ̀wò tí adájọ́ náà ṣe síbẹ̀. Akọ̀ròyìn Ọlámídé Owólabí wà ń bẹ ìròyìn tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Ní ìtẹ̀síwájú ayan rẹ̀ láti mú àdínkù bá àkúfàyà àwọn èèyàn tó wà láwọn ibùdó òtúnirọ̀ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ yìí lábẹ́ ìdarí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ onídàájọ́ Ìyábọ̀ Yẹ̀rímà ṣàbẹ̀wò sí ibùdó ìtúnirọ̀ tí ó wà ní Abolongo nílùú Ọ̀yọ́ fún ìgbà kẹta nínú ọdún yìí pẹ̀lú bí ó tún ṣe ṣíjú àánú wo àwọn ẹlẹ́wọ̀n 23. Àwọn tí wọ́n ṣíjú àánú wò náà ló jẹ́ nítorí àwọn oríṣiríṣi àwọn nǹkan lára rẹ̀ ní ìlera wọn, àwọn ẹ̀sùn tí ò lágbára jù, àwọn tó ń dúró de ìdájọ́ ṣùgbọ́n tí wọ́n ti lò kọjá oṣù 4 nínú àhámọ́ náà, àti àwọn tí wọ́n ti lò kọjá àsìkò tó yẹ kí wọ́n lò kódà tí wọ́n bá dájọ́ ẹ̀wọ̀n fún wọn. Lára àwọn tí wọ́n rí ojú àánú adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ gbà ni wọ́n fa àwọn ẹ̀sùn bíi ìfipábánilòpọ̀, ìpànìyàn, ìjínigbé àti olè jíjà tí ó fi mọ́ àwọn ẹ̀sùn mìíràn kan. Nínú ọ̀rọ̀ rẹ̀ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ẹni tí onídàájọ́ Ládìran Akíntọ́lá ṣojú fún wòye pé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà ọ̀daràn náà lórílẹ̀‐èdè Nàìjíríà ń pọ̀, bẹ́ẹ̀ sì ni ibùdó ìtúnirọ̀ tí ó wà nílẹ̀ yìí kò lè gbà wọ́n mọ́. Ìdí sì nìyí tí wọ́n fi gbọ́dọ̀ máa mú àdínkù bá àwọn èèyàn tó wà láwọn ibùdó ìtúnirọ̀ yíkalẹ̀ yìí. Ó rọ àwọn tí wọ́n ṣíjú àánú wò náà láti lo àǹfààní àti àánú tí wọ́n rí gbà náà dáadáa kí wọ́n sì tún rí bí àǹfààní mìíràn láti bẹ̀rẹ̀ ìgbésí ayé ọ̀tun. lọ́tẹ̀ bá rántí wípé kì í ṣe gbogbo àwọn tí wọ́n pe orúkọ wọn níwájú wa lónírú orí ọ̀fẹ́ tẹ̀yìn ní Ọlọ́run kà ọ̀yẹ̀ lónìí. Má wàá fi orí ọ̀fẹ́ náà wọlé o, má sọ pé ẹnu Ọlọ́run ń wo Ọlọ́run tó kà ọ̀yẹ̀ láti tú ọ sílẹ̀ nínú àhámọ́ yìí. Máa fi ọpẹ́, máa fi ìyìn, máa fi ògo fún lóòrèkóòrè. Sa ipá rẹ látòlú, pinnu lọ́kàn rẹ pé mo fẹ́ ṣoríire, Ọlọ́run ó sì ràn ọ́ lọ́wọ́ láti ṣoríire. Nínú ọ̀rọ̀ kíni káàbọ̀ rẹ̀ adarí àwọn ibùdó òtúnirọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọ̀pádèjì ẹni tí ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọ̀dẹ́wùmí ṣojú fún dúpẹ́ lọ́wọ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ fún àyàn rẹ̀ láti jẹ́ kí àwọn ibùdó náà fà. Ó jẹ́ kí ó di mímọ̀ pé ìgbésẹ̀ náà yóò fún àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n ní ìpèníjà nípa ètò ìlera ara wọn láǹfààní láti tọ́jú ara wọn. Bákan náà yóò tó jẹ́ kí ààtò tó péye kó wà fáwọn tó kù níbùdó ọ̀hún. Báwo ọgbà ẹ̀ sí ti àwọn tó wà lẹ́ ọkọjá ìfẹ́ kó wà lẹ́ jẹ́ kó rọrùn fáwọn tó ń ṣe ń bẹ̀ pẹ̀lú tó ń ṣe lẹ́yìn ìsìn á tún fún wa ní àǹfààní àti ìrọ̀bà láti bójútó àwọn tí ó ṣẹ́kù.
àpapọ̀ àwọn èèyàn 19 ni wọ́n rí àánú gbà nítorí ọ̀rọ̀ ìlera wọn nígbà tí àwọn 64 sì gba ìtúsílẹ̀ nítorí àwọn nǹkan míì. Ayọ̀rìndé Ọlágòkè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ́ gbádùn àwọn ìròyìn tó ń jáde nílé iṣẹ́ wa ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 24 channel 134 àti StarTimes ìkànnì 43 113. Ǹjẹ́ kí n tó máa lọ tí gbogbo wa ní ọ̀rọ̀ ètò ààbò jẹ́ ò nítorí náà ẹ jẹ́ á máa sọ̀rọ̀ síta tá a bá rí nǹkan kan tó mú ìfura dání ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa o. Kò jẹ́bi tá a rí mọ́ lórí ìròyìn Ọjọ́kanrí fún ti àkókò yìí. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ aago 3 kọjá ìṣẹ́jú 15 sígbà náà ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.